And you've been very vocal about opposing, about the U.S. invading Nigeria militarily. You've been opposing this move. Why are you firmly, convinced that the U.S. should not interfere? It is not the job of the U.S. to interfere in protecting Nigerians. And where they interfere, it should be Nigeria who say we want partnership, not the other way around. In this case, it was the U.S. who first announced that they felt that there's Christian genocide happening in Nigeria, and then gave Nigeria an ultimatum. There is no country worth its salt in the world, including Palau or Suriname, where a president of another country just wake up in the morning and say, hey, we give you an ultimatum. If you don't wear your pants properly, we're going to bomb your country. There's no country worth itself. And this is an African country that has the highest population of black people. And I have always felt that, going by the way President Donald Trump is running his own country, his foreign policy agenda, his decision to even defund support for programs in countries where there are predominantly black people, his own ban on visas for Nigerians. You cannot tell me that you love a country where Christians are being killed, instead of granting them refugee status, which they may or may not need. You ban them from entering your country. You want to convince me you love that country? No. So I'm generally opposed to any kind of colonial or neo-colonial agenda on the continent of Africa and my country, Nigeria. And I think and I believe that it's weak leadership that's brought this upon us. If we had the right leaders in place, there's no way the U.S. government will wake up one day and just say, let's go and bomb Nigeria, or let's give the Nigerian leadership an ultimatum. Because you can't do that to the U.S. Nigeria is not the only country designated as a country of particular concern. China is designated as a country of particular concern on religious freedom. But I can bet my last dime on it that nobody's going to wake up in the U.S. State Department and say we are bombing China. It's impossible, because the balance of power is in favor of the two countries. So this is a sign of our weakness, and the fact that we remain a third world country. And it's always been my position that Nigeria should actually step up and be one of those who decide the fate of humanity, as opposed to being at the receiving end of every kind of decision, including even our neighbors, closing our airspaces and airspaces above us. What those military bases that stayed in Niger, in Mali, and the Sahel region. This is do what they like with Nigeria because of weak leadership. Imagine what Burkina Faso did to the Nigerian Air Force, seizing and detaining some of Nigeria's so-called finance officers who had landed because they had an emergency. It took 2 weeks. All that is as a result of weakness of Nigerian leadership. Now, I don't have a problem with those who want to help with solving our terrorism problem. I don't have a problem with that. I hate terrorists and or whomever is designated in that direction, but I have a problem with bullying a country of 220 million people and just issuing directives to them as if we're a high school located somewhere in Idaho. I don't even think you can do that to a high school principal in the U.S., where you just tell them, oh, we're coming to your school next week to bomb you if your students come late to class. So I'm just using that analogy to tell how degrading it is. So for me, it's about the integrity and dignity of the African man and the continent. That's why my opposition to it is very vehement. And finally, back off from the press, then you will understand that you don't have to look back. And I will give you an example. The day after I fought for the Nigeria police force, my hand was broken by a police officer. Day after. I didn't take months. Came to my cell the next day and broke my hand. And another time, they beat me up and forced me to go to prison. Police officers that I had fought for.
But it's not the first time I fight for people who do that to me. That is the understanding I have, that they are struggling to make the transition from being the oppressed to being the resistor. And the solution is consistency on our part to say, look, I know what is right, and I know what I'm doing to you is not right, and I'm going to keep doing it. And I think at the end, you will win some of them to your side. And then once you're able to win to your side, we'll become fighters for public good. But it's not going to be a huge number, because the people who are programming them, they don't give up. They will look for all kinds of distraction. That department of distraction and programming of the oppressed person to keep accepting oppression as a means of survival is the most potent position that the oppressor has. And that department is well staffed, well funded, and consistent in delivering at his role. So anytime I'm faced with that, I just understand that I have a little bit more work to do. And I do it. And sometimes it can be very frustrating, no doubt about it. But there's also a part of it that's very rewarding. That is that each time you win one of those persons, you probably won more than 100 fighters. Because that one that comes to your side becomes very well composed, very happy. It becomes a work against iniquity. So that's my understanding of why I keep doing this. It's worked. It's worked over the years, and it's worked particularly in this period. Who consistently goes to Africa. So you have to have, almost daily therapy program. Otherwise, they will also fall back into this. That's a natural habitat. Hello? Yes. So that's the natural habitat of an oppressed person is a position of defeat, perpetual defeat. And mostly lethargy, they're very lethargic, they stay there. They also sometimes don't like the idea of being asked to move from their certain position of submission to a certain position of resistance. Thank you so very much. Thank you so very much, Mr. President. And we want to make this a very interactive session because it's the last Freedom Republic broadcast for the year. And well, quite a great deal of people have sent in requests to speak, and we don't want to waste their time. We want to pass the mic to the Nigerian people to have an interface with you. Please, let's take our time, 5 minutes maximum, please, each person. And after you must have asked your question, we'll drop you so we can take our conversation for as many people as possible. So yeah, let's pass the mic to Budget. Budget, good evening. Unstoppable. It's nice having you guys. Good evening, comrade sir. Happy Christmas, my fellow brothers and sisters across the country. It's a lovely conversation we are having because at the end of the day, one way or the other, a revolution will definitely arise with the way this government is moving and the way Nigerians are responding to the hardship this government has forced on them. And most importantly, it is us that understand the pain of the people, us that understand the atrocities that is being done to the people, that we need to come together and what you need to achieve on the long run. And I had a statement here you made unstoppable on the opposition.
going against our comrade here. But it's not all opposition members or even people within this APC wickedness. There are those that are there for what they are giving, but they know the truth of the matter. And if you sit with some of them, they will tell you, oh, this is the reality. And in as much as I am in the opposition, I am solely behind Nigerians standing up for their right and fighting for what they deserve against this wicked government we have today. And we definitely need the able and capable Comrade Sowore to, be part of the movement of, liberating our people, as he has shown that he's capable to the task and equal to the task, So it is a good development. Mr. Comrade, sir. Yes. Looking forward and knowing the current situation and the way Nigerians at the grassroots are yearning for change and an alternative to our current situation. With this current criminal tax law the government is imposing, is trying to force in the throat of Nigerians, we are foreseeing a very massive protest and resistance to this government, because it seems they don't want to agree and let it lie, even though they say they are having an investigation into it, but they still want to pass the fraudulent tax by saying that they are regazetting it. So I'm sure you are aware of all these things I just said, but I just want to call your attention on the upcoming protests and resistance by the Nigerian people to know if you are going to be standing with us as usual to fight for our right, to fight for the better Nigeria we are all seeking and demanding for future generations to come, sir. Thank you. Well, thank you very much. You can bet on it that we will stand with Nigerian people at all times. If anybody has to be invited to protest, it wouldn't be us. We have demonstrated over the years that we know how to protest and we know how to sustain protest. What we demand or we question is the intention of those who want to protest with us or who want us to join them in protest. Are you ready? And you are willing to go, for broke? That's what we demand. We're not the kind of people you invite to protest and you run even more hardship on the people, like the APC people did. That's why you see that we're wary about joining just anyhow opposition groups in the country, because we know them, we understand their agenda, we understand their character, and we know that a lot of them are fickle and they're double-edged sword, and that so many of them are just prostitutes. They have no ideological conviction. They're all about what they can gain from, immediately from situations, but we're not like that. So we'll have these conversations and we'll join as I bring to, and we'll sustain it. So don't worry about that. Thank you so much for your question and comment. Thank you so very much, Corporate President Omoyele. And of course, please feel free to request for the mic. We want to take many people as possible, because this is the last Freedom Republic broadcast for the year. So please, this is your chance to really ask your question and be as straight to the point as possible, because we don't want to delay the comrade, and he's got so many engagements apart from today's Freedom Republic broadcast, so we don't want to delay. So let's pass the mic to the next speaker, Bushari Shamsuddin. Please proceed with your question. Bushari, are you there?
please proceed, sir. Okay. Good evening, Mr. Sowore. Good evening. I greet everyone. Yes, sir. I greet everyone listening and Nigerians. So, sir, so sorry I couldn't meet up with you when you were at Lagos last time. I'm looking forward to see you because I think we have a grassroots work to do. And it has to be something, it's a discussion we had when we have a meeting at MVI. At the coffee and that I don't know, I can't remember the exact name of that location, but I think you can remember. I'll try and send you a message if you can get it from there. So, since Unilag, you are familiar with Unilag, and you are someone that is well known there. So, there's a particular suggestion someone made the other day when we were at that meeting. So, I really want us to work on it. So, and the second thing I just want to say is just to encourage Nigerians to follow the right channel whenever they are demanding something from the government or they are being oppressed. Because a lot of people are very scared, a lot of people don't know what to do. But I can tell you, if you are in the AAC party, you are in the Take It Back movement, you are with Omoyele Sowore and the other comrades, you are a step ahead of every other thing. So this will just be my word of encouragement to every Nigerian listener and every other person and every other. Thank you. Thank you so much. Thank you. Thank you so much. Happy holidays. Happy holidays. I will get back to you. Since you're going to reach out via a trusted channel, we'll talk. Thank you so very much. Let's pass the mic to the next speaker that I can see here. Gentleman, are you there? Yes, sir, I am here. Thank you very much, Mr. Unstoppable Dasone. And thank you for giving me the mic. Thank you, Mr. Sowore. I've been following you on Twitter and you are following me back. Thank you very much. I want to appreciate you first and foremost for standing up for justice. That is what I love about you. Standing up for justice. You have been speaking for justice, and I'm very, very proud of you, for organizing that protest for Martin Nnamdi Kanu. You did massively well. At that point in time, Martin Nnamdi Kanu morale was down, but that protest really made him understand that he still has people, and you single-handedly do it. And I am your number one fan for doing that. You won my heart for doing that. And as an Igbo man, you won my heart for doing that. I respect you. Then secondly, sir, I want you to organize your party very well. We the young people have discovered that these big political parties are not made for us. They are not made for us. And then secondly, all these people, most of them, I won't mention the political party and their leaders, you know them, we know them. Many of them are galvanizing to see how they can be able to use their social media platform and then get whatever they want to get and leave this country. Many of them are not interested in the welfare of this country. So I'm pleading with you, sir, if you can be able to organize your party so that it will be national outlook, so that young people can be able to, pick their form from local government chairman, State House of Assembly, and the rest of them. I want you to do that, sir, so that we can be able to contest, because leaving this thing in the hand of these guys will never take us anywhere. If we want Nigeria to be one, then we must make sure we do the right thing. Doing the right thing is by forming a strong ideological political party that will shift Nigeria from this ravaging of terrorism. It is an insult to us as educated people listening to this wonderful program. It is an insult to us that people are booming, people are fentanyl, people are verified, will be roaming the streets. Full of these supporters, sympathizers, terrorist financiers will be roaming the street, dictating to us how to run this country, telling us that we have to live. I don't know if that's me alone. I think we lost him. Moderator, can you take the next person, please? Yes.
And would you like to respond to this whole idea of organizing the party as though AAC is some new political platform that is aiming No, that's fine. at Nigerian That's fine. people? It's we have to keep responding perpetually to this request. The important thing is that there's an intersection between young people and the nature of how to join the party, which is this seamless digital recruitment. And we normally pair people with the local government and state coordinators to talk to them, onboard them, and they will take it from there. I agree completely with you that we need brand new parties, but we're not the brand new party. We've been around since 2018, consistently giving people the best manifestos, ideas, and the best possible resistance against oppression, political manipulation, and lack of ideology, lack of ideas and character by current Nigerian leaders. But of course, most people didn't count this seriously until recently, and I'm happy to announce to you that people are joining AAC on a daily basis, probably faster and more frequently than they're joining any party at this time, online. But all of that, we also pivot away to offline recruitment efforts, grassroots mobilization, so that we can be everywhere. I agree, we need to be more tenacious about being everywhere, becoming a household name, and we'll make that happen. We're already making that happen. And in saying that, I always thank those who have made this happen. We do the website, who are knocking doors, and people are doing the onboarding and education process, the conscientization process for new members. Please, don't miss out on the opportunities here now for you and share with you. Thank you. Hello? I think I've been frozen now. Hello? Yeah, nobody seems to be hearing me, but if you're hearing me, I'm still here. Baba JP worldwide. Àkànlé olóhùn ọba nìkan. Mi ò ní kó sọ oríkì ìdílé ọ̀bẹ̀rẹ̀ nìyẹn. How many minutes? Baba JP. Yes, sir. How many minutes? Wonderful. I'll put you as the program with you. Ralph. Are you ready? Yeah. 12:44. 12:43 here. It's 44. You can go. Gbogbo ara ilé, gbogbo ìrònú, gbogbo ọkàn tí wọ́n ra ètò ojútólé ojútòkò káàkiri àgbáyé òkè yẹn. Ẹ káàbọ̀ padà o. Nígbà tí ètò bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo ṣe lálàyé fún yín pé àlejò pàtàkì ni mo gbà lórí ètò fún tòní gbé ẹja ńlá ìwọ wá gbé. Ẹ mọ̀ pé bí gbogbo nǹkan ti lọ káàkiri àgbáyé kò sí èyí tó ṣẹ̀yìn wa. Wọ́n ní àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ rẹ̀ ìdé téńté ojútólé ojútòkò ní ètò yìí. Àlejò mi pàtàkì tí mo gbà lórí ètò fún tòní ọ̀gbẹ́ni Omoyele Sowore tí wọ́n jẹ́ olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC ní ọdún 2023. Wọ́n wà ní agbára pẹ̀lú mi ṣètìwárí pé ẹ̀jẹ̀ ńlá ni wọ́n ní gbé lórí ètò fún tòní. Ẹ kẹ́sì àwọn èèyàn yín níbi gbogbo tí wọ́n wà tí wọ́n ti wọ̀n náà ètò yìí wípé àlejò wa tá à ń retí ó ti wọlé dé o. Àlejò mi mo kí ni ẹ káàbọ̀ sórí ètò ojútólé ojútòkò fún tòní o. Okay,
ní fún àkókò tí a wà púpọ̀ ọdún Kérésìmesì kí ọdún kí ó yàgò. àmì àṣẹ ìdúró rẹ̀. Olùkọ́ àti ìtàn wọ̀nyí. ẹ ṣeun ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. mo nígbàgbọ́ pé ẹ ti rójú àlejò mi ẹ wọ̀ pé alárèé jẹ̀gbá nǹkan sì gbé nǹkan wà ní lórí ètò fún tòní. kíbi àmì lọ rè béèdò ìjẹsà kíbi àmì lọ rè é níbo là ń forí sọ gangan lónìí lórí ètò. kókó tá a fẹ́ pẹ̀kẹ́ ló ní ìjọba democracy àti orílẹ̀-èdè Nàìjíríà. democracy la pè ní ìjọba àwa ara wa. democracy la pè ní ìjọba tó súnmọ́ aráàlú. lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn oníkakí ní ẹ ti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dojú ìjọba àwa ara wa bolẹ̀ lórílẹ̀-èdè yìí. mímí méjì mẹ́ta tábà dé káwo sàkún káwo ju aago ẹ rí wípé àkókò òṣèlú tá a wà yìí ló ti pẹ́ jù lórílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ológun tí wọ́n rí ìjọba ìjágbà láti ọdún 1999 ní democracy ti padà sí orílẹ̀-èdè wa ní. ṣùgbọ́n èròǹgbà wa èpòǹgbẹ wa tá a fi ń pariwo tí ìjọba àwa ara wa ń gbà náà ni wípé ìwà àwọn oníkakí kò bá tara àlú mu, ìwà àwọn agbébọn kò bá táwọn èèyàn lú mu. gẹ́gẹ́ bí ọ̀gá wa olóògbé Gbẹ́ngà Adébóyèbó ti máa ń sọ ó ní bí wọ́n lọ sùn tìbọ́ntìbọ́n ni bí wọ́n lọ tọ̀ tìbọ́ntìbọ́n ni bíbínú wọn tìbọ́ntìbọ́n ni ìdùnnú wọn tìbọ́ntìbọ́n ni. kò sí ibi tí sójà ti lè ṣèjọba tí ó lè tẹ́ aráàlú lọ́rùn. la ṣe ń pariwo táǹkì tó táǹkì tẹ̀sán wípé à ń fẹ́ ìjọba tí a máa darí ara wa lórílẹ̀‐èdè kí àwọn sójà kan padà sínú igbó ibi tí wọ́n ti máa ṣe ààbò lórí ìlú ní báríkì wọn. ṣùgbọ́n láti ọdún 1999 tí democracy ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà ilẹ̀ papọ̀ ṣùdà. bóyá ká wípé nǹkan àrètí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè yìí kò tó wà lọ́wọ́ láti gbà náà. àti ìgúnlẹ̀ sí èbúté ayọ̀ gẹ́gẹ́ bí olórin olóògbé Adébáyọ̀ bó ti kọ́ lónìí. ọkọ̀ Nàìjíríà màrè lójú àgbà mi o láni yóò tu ọkọ̀ yìí dé èbúté ayọ̀ o. ṣé ẹ gbàgbé ó kọ́ lóun jálẹ̀ ó ní àwa ò fẹ́ ọ̀jẹ̀lú mọ́ nílẹ̀ wa, àwa ò fẹ́ ọ̀jẹ̀lú mọ́ nílẹ̀ wa, àwa ò fẹ́ òṣèlú tó mú ẹ̀tanú dání, jàgídíjàgan àti ìlérí asán o gbogbo rẹ̀ ni kó dópin. ẹni pé n tá a fẹ́ gangan lórílẹ̀‐èdè Nàìjíríà ẹni àtúnpadà wá rí kí n má bá ojú òpó lọ ní olóró kí wòrò wẹ́rẹ́ mi kó má pọ̀ jù. àlejò mi ìjọba democracy ti padà sí. Alright. àlejò mi ìjọba democracy ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà látọ̀dún 1999. ṣùgbọ́n ó dàbí pé ohun tí àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ìrètí wa tó wà lọ́wọ́ kí lè rò kó fi rí bẹ́ẹ̀. Ìjọba democracy tí ó padà dé ní 1999 ó yàtọ̀ sí ìjọba democracy tí wọ́n pè ní democracy kankan. nígbà tí mo fẹ́ láti sọ fún yín ni pé ìjọba democracy tí wọ́n gbé wá ní ayédèrú ìjọba democracy kí la ṣe sọ bẹ́ẹ̀ àwọn ológun tí wọ́n bọ́ṣọ sílẹ̀ tí wọ́n di alágbádá àwọn náà pawọ́ pọ̀ pé àwọn gbéjọba lẹ̀ ọ́ àmọ́ wọ́n máa fún iléwúrẹ́ àwọn ní ìfòkàn sílẹ̀ àwọn ará wọn ni wọ́n lọ kó èmi inú wọn lọ kó látẹ̀wọ̀n jáde wọ́n ṣe wá gba ìjọba. àwọn tí wọ́n tí àwa tí a jà fún ìjọba àwa ara wa kò ń ṣe ìjọba àwa ara wa la jà fún àwọn tí wọ́n gba ìjọba tiwantiwa ni wọ́n ṣe àwa ara wa yàtọ̀ sí tiwantiwa. ẹ ṣáà wò. tiwantiwa yẹn ni pé àmọ́ra wa ìgbà tí ń pàdé àwọn àṣírí gbà ṣe ìjọba àwa ara wa mọ́ ó wà díjọba lẹ́yẹ̀mẹ̀yà tí ó díjọba
tí wọ́n sí níjọba àwọn tí wọ́n ní ni wọ́n gba ìjọba. Ní ìjọba democracy tí ó bá ti mú ìtẹ́lọ́rùn tí ó fún wa ní ìlọsíwájú kò ṣe democracy. Ìdí tí a ṣe sọ pé a ń jà fún democracy báyìí ni gbogbo aráàlú lè lọ́wọ́ sí ìjọba tó wà ń ta. Kò má dé pé àwọn kan tí wọ́n pọ̀ ni wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Pé ká lè máa lẹ́nu ọ̀rọ̀ bí wọ́n ṣe ń ṣe ìlú tiwa. Àmọ́ ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn aráàlú lónìí ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀ níjọba tó wà ń ta. Kò sí. Ẹ bá wo ìjọba orílẹ̀-èdè wa nígbà tí a gba òmìnira ní 1960. Ẹ wá wò sí ọdún mẹ́rìndínlọ́gbọ̀n ní ìgbà yẹn láti 1960 títí di 1986 tí a mọ̀ sí ọdún mẹ́rìndínlọ́gbọ̀n. Nísìnyí náà àti tó wà ní democracy láti ọdún mẹ́rìndínlọ́gbọ̀n 1999 sí 2000 àti di mẹ́tàdínlọ́gbọ̀n. Ìlọsíwájú tí ó bá Nàìjíríà nígbà yẹn ó ju gbogbo ìlọsíwájú tí a ti ní láti 1999 sí. Bí pé nígbà yẹn à ń síwájú ní láti 1999 a padà sẹ́yìn. Ní ìjọba democracy 1960 sí 1986. Ó ṣe democracy nìkan oríṣiríṣi ìjọba ló wà. Oríṣiríṣi àwọn ìjọba. Nígbà yẹn kan a tún lọ jagun. Àmọ́ nígbà yẹn tí ẹ bá kú lẹ́kọ̀ọ́ ẹ máa dé ìlú tí wọ́n pè ní Benin City ní wákàtí mẹ́ta àbí sí mẹ́rin. Nísìnyí tí ẹ bá kúrò lẹ́kọ̀ọ́ ẹ lè dé Benin City ní wákàtí mẹ́jọ. Nígbà yẹn ni wọ́n dá àwọn oríṣiríṣi àwọn iléèwé gíga gbogbo ayé ń pọ́n lẹ́gbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University of Lagos tí gbogbo ayé ń pọ́n wọn lẹ́gbà àwọn iléèwé tó lẹ̀. Ìgbà yẹn ni àwọn tí wọ́n ṣe ìjọba democracy díẹ̀ náà mú iléèwé ọ̀fẹ́ ìwòsàn ọ̀fẹ́ náà mú wá bá wa. Àwa bá ìjọba democracy tí a kàn lọ́dún mẹ́rin péré ní 1980 táwa lọ tí wọ́n gbéjọba fún táwọn ìjọba ológun tó ń gbéjọba fún àwọn alágbádá nígbà tí àwọn Awólọ́wọ̀ wà ń bẹ̀. Ọdún mẹ́rin yẹn péré tí àwa fi ẹnu kan ìjọba democracy tí ò kì í ṣe ayédèrú. Òun ló fún wa ní ìgbéga táwa níbi tí mo bá yín sọ̀rọ̀ ìgbà yẹn ni mo ráyè lọ sí iléèwé. Ìgbà yẹn la mọ̀ ń pa iléèwé ọ̀fẹ́. Gbogbo àwọn hospital tẹ́ ẹ̀ ń sin ilé ìwòsàn ìgbà yẹn náà kọ́. Ìgbà yẹn ni wọ́n kọ́lé fún àwọn aráàlú tó ń pè ní mass housing system. Ẹ bá ń gbọ́n pàjá kan dé títí wọ́n kọ́lé títí lọ dé àwọn ilé tó ń kọ́ sí wà ní ìlú Ìgbọ́kọ̀dá. Ṣàgárí village ṣe wà nílùú Olóńdó yìí. Bẹ́ẹ̀ni. Báyìí sọ pé wàá gbé Ṣàgárí ò kì í ṣe ẹni tó gbádùn ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà ní ìjọba democracy sí ṣé wọ́n ti kọ́lé láti ọdún mẹ́tàdínlọ́gbọ̀n tí wọ́n ti gbàjọba tí wọ́n kọ́ ilé ẹyọ kan táwọn aráàlú ń gbé. Kò sí. Ṣé wọ́n kọ́ airport ẹyọ kan táwọn aráàlú lè máa fò sí? Bóyá tó ń bá kọ iye tó máa fi kọ́ airport kan á jẹ́ tó fi ń kọ́ airport mẹ́fà ní àwọn ìlú bíi Ghana àbí Kenya. Ṣé wọ́n ti ṣe ọ̀nà ṣé wọ́n tẹ àwọn ọ̀nà tó wà ṣé wọ́n tẹ tún ṣe láti ìgbà yẹn? Ẹ wo látìgbà tó ti bí mi tí mo kọ́kọ́ máa wá sí Adó Èkìtì 1986 ni mo tẹ̀lé àbúrò bàbá mi ta lọ láti ìlú Òkìtìpupa ti lọ dé Adó Èkìtì. Kò ju bóyá ló ju bí wákàtí mẹ́ta. Láti Òkìtìpupa dádó. Bẹ́ẹ̀ni àkànṣe àwọn mọ́tò ọ̀nà yẹn dẹ̀ wà pa. Àmọ́ nísìnyí tí èèyàn kan lè kúrò ní Ọ̀rẹ́ kó lóun lọ sí Adó Èkìtì kó dé bẹ́ẹ̀ ní wákàtí mẹ́rin. Ìyẹn táwọn gbọmọgbọmọ bá jí ń gbé. Ṣé kò tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé fún àwọn tí ò ní àǹfààní láti mọ nǹkan tí wọ́n ń pè ní democracy tẹ́ bá ṣe àgbéyẹ̀wò democracy tí a mọ̀ táwa gbọ́njú bá àti ayédèrú democracy tó ń ṣe ń sìn àwọn jẹ́kínjẹ́ tí wọ́n ṣe ń sìn tó ń pè ní jẹ́kínjẹ́ lọ́bẹ̀ fi ń dùn dìbò kẹsẹ̀ bẹ̀. Àwọn bàbá yín àwọn ìyá yín àbí bàbá wa àti màmá wa ń sọ fún wa nígbà táwa kékeré pé àwọn tí ò lè lóríire tí wọ́n lè ṣoríire àwọn ló wà níjọba ń sìn. Yes,
àwọn jẹgúdújẹrá, àwọn olè, àwọn gbọ́mọgbọ́mọ ní ayé ìgbà yẹn. What is going on? Kí ló ń ṣẹlẹ̀ bọ̀dá? All right. Àwọn yẹn ni wọ́n wà lórí ìjọba ńsìn. Tó bá béèrè pé ta ni sẹ́nétọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yẹn gan ojúmọ́ máa tì yín láti dárúkọ wọn. Tó bá béèrè pé ta ni gómìnà yín, sáwọn oníranú àwọn oníyẹ̀yẹ̀ tó ń jó ní irú Ondo State, ta ló lè believe pé àwọn Ondo State ní gbogbo orílẹ̀ ní gbogbo state ní Nàìjíríà máa wá di ẹni tó máa ní gómìnà tí ò mọ ọwọ́ ọ̀tún sí ọwọ́ òsì. Ondo State ajásí náà ṣòye yín. Even àwọn tó ń jẹ́ military administrator gbà yẹn wọ́n ṣe bẹ́ẹ̀ ju àwọn tí àti ń dìbò fún nísìnyí. Wọ́n pé àwọn àdìsọ pé wọ́n kọ́ hospital kan láti ìgbà tí wọ́n láti 26 years ago tó ń pè ní Mother and Child. Bẹ́ẹ̀ni. Ní ṣé Àkúrẹ́ ló wà. Lọ́nà Alájẹ́ l'Ondo. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀yin lè gbé Mother and Child lọ síbẹ̀? Ẹ lè gbé ìyàwó yín lọ kó lọ bímọ bẹ́ẹ̀ sí. Tó bá gbóyún wọbẹ̀ òkú ẹ̀ ló máa gbé jáde. Ṣé so anybody tí wọ́n bá bí ẹnikẹ́ni tó bá bí nígbà tí àwa ń dàgbà, àwa náà ti lò bí 54 years láyé, wọ́n máa sunkún ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà nìsín. Torí ẹ̀ làwọn ò ṣe ń pè ní democracy, táwọn máa ń pè lórúkọ mìíràn. Ẹ ṣe ojú òní tí yẹn lè jò mí. Ẹ jẹ́ ń béèrè báyìí, ọmọ Nàìjíríà ló ń ṣèjọba Nàìjíríà àtijọba ológun àtijọba alágbádá. ẹ má tún sọ yẹn jù lọ, ẹ má sọ̀sọkúsọ. Ìbéèrè mo fẹ́ béèrè o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jó lórí wa ń sìn, èmi ò ń ṣe ọmọ Nàìjíríà. Irú àwọn Buhari tó ń ṣe lórí orílẹ̀-èdè ọmọ Nìjẹ́ ni wọ́n pè wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Buhari. Bẹ́ẹ̀ni. Ọmọ. Wọ́n ní kò ń ṣe bàbá àti ìyá ẹ̀ wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Àmọ́ ọ̀rọ̀ yẹn kọ́ ni ó ṣe pàtàkì. Nǹkan ṣe ọmọ Nàìjíríà ló ṣe pàtàkì jù pé káwọn olórí yín kan jẹ́ ọmọlúàbí. Nígbà tí àwọn òyìnbó tí wọ́n ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà táwa lọ́wọ́ ìjọba òyìnbó, a ní kí ìjọba òyìnbó máa lọ, pa àfẹ́ ìjọba òyìnbó mọ́, wípé a fẹ́ máa ṣèjọba ara wa. Nígbà tí ìjọba ti wá bọ́ sọ́wọ́ ara wa, àtológun àtàlágbádá, ṣé ó wá yẹ kí àwọn òyìnbó kán tún máa ṣe ju àwa tá a jọmọ ní nǹkan lọ? Kí ló dé tí ìjọba ti wá tí ò fi dáa ju tàwọn òyìnbó tó ń ṣe àkóso wa tẹ́lẹ̀ lọ? Ṣé Yorùbá máa ń pa òwe kan pé àwọn ní àwọn amúkùn ẹrù ẹ̀wọ́ kí ni wọ́n ní kán máa ń sọ? Ó ní ìsàlẹ̀ ló ń wò, ó ní òkè ló ń wò, òwò sàlẹ̀. Àwọn òyìnbó tẹ̀ ń sọ yẹn, àwọn náà wọ́n ti ní àjẹ́ndà tí wọ́n kàn tó lọ. Wọ́n ti wò pé orílẹ̀-èdè tí ó máa lókìkí lọ́jọ́ ọ̀la. Torí kò ṣe inú dídùn ni wọ́n fi kúrò. So àwọn náà ti kó àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kan sí wa lọ́wọ́ àti ẹsẹ̀ tí a ní lè fi ní ìlọsíwájú, because wọ́n ti wò pé ìràwọ̀ àwọn eléyìí ó máa tàn dáadáa. Wọn ò dẹ̀ fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ ìlú tí ó máa ní ìlọsíwájú, torí wọ́n mọ̀ pé tá a bá ní ìlọsíwájú yẹn, a lè gba gbogbo àyíká wa àti orílẹ̀-èdè Áfíríkà lọ́wọ́ àwọn ṣé ẹ̀yin gbàgbọ́ wípé àwọn òyìnbó ló ṣe ń ṣèwádìí sí i, àbí àwa là ń ṣera wa títí di bá a ti sọ̀rọ̀? Òyìnbó ṣèwádìí bí a ti ń ṣera wa ni. Òyìnbó ṣèwádìí bí a ti ń ṣera wa, torí pé ẹni tí ò bá mọ bí àwọn òyìnbó ṣe ń ronú ló máa rò wípé òyìnbó máa fi ń lẹ̀ láti ní ìlọsíwájú. Tó máa fi ń lẹ̀ láti ní ìlọsíwájú yẹn ni pé nǹkan tí wọ́n ń rà lọ́pọ̀ àbí tẹ́ ń tà fún wọn lọ́pọ̀, ẹ̀wọ̀n nílé máa ríra lọ́pọ̀ mọ́. Bí àwọn òyìnbó ṣe wà yìí lọ́la, tí wọ́n bá fẹ́ ra kòkó lọ́wọ́ yín, àwọn ló máa determine price kòkó yẹn. Tó bá sọ kòkó di Bonvita, àwọn náà ló tún máa determine price Bonvita. Ó lè bèrè lọ́wọ́ ara yín pé irú orílẹ̀-èdè Ondo tí a wà yìí, ṣé kò yẹ ká ti ní factory tó fi ń ṣe kòkó tó máa fi di Bonvita ní tó máa di pa tó ń kó kòkó sínú àpò, ó ń di kó ń lọ sílùú òyìnbó kó tó wá dá padà. Ọ̀pọ̀lọpọ̀
àwọn àgbẹ̀ kòkó tó wà ń bí báyìí ṣe mọ̀ pé èmi náà jẹ ṣokoléètì rí wọn tẹ mọ̀ pé ṣokoléètì pé kòkó tí wọ́n ń gbìn yẹn o òun ló máa ń sọ di ṣokoléètì tí gbogbo ayé ń sọ káàkiri àgbáyé bí ó ṣe máa ń rí fún àwọn amúnisìn yẹn ní àwọn òyìnbó expert ni wọ́n nídìí yẹn àmọ́ ọ̀tá wa ń sọ ni pé ẹ lè máa fi lè mú ìgbọ́n gbogbo dàbí pé kí bàbá yín rán yín nílé ìwé kẹ má wàá ṣe kí wọ́n ní pé tìtorí pé bàbá mi pé bàbá tiẹ̀ kò dáa ni ẹ̀yin náà ó wà kó sọ́wọ́ yín tẹ́ máa fi tún ilé ayé yín ṣe àárí yẹn ṣe ìyẹn ni problem níbi tí a ti fẹ́ fúnra wa ní baton látọwọ́ àwọn òyìnbó make sure pé àwọn tí wọ́n gọ̀ àwọn tí ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni wọ́n gbéjọba yẹn fún káwọn má bàa lè kúrò lẹ́ẹ̀kan náà nígbà táwọn náà dẹ̀ tún gbàjọba táwọn èèyàn wá gbàjọba àwọn bíi tiwọn náà nísìnyí báyìí ó tẹ̀ tí ń di pé ìjọba ń bọ́ lọ́wọ́ bàbá sí ọmọ wọ́n ń bọ́ lọ́wọ́ ọkọ síyàwó kò tẹ̀ wá sí pé àwa ní plan fún ìlọsíwájú mọ́ rárá. ọ̀dà ẹ jẹ́ kí n béèrè báyìí àlejò mi ó ti pé 64 years àbí 65 ọdún márùn-ún 66 ní àwa ọdún mẹ́rìndínláàádọ́rin táwọn òyìnbó ti lọ ṣé kò wá sí ẹni tó láròjinlẹ̀ nínú àwa tí à ń ṣe àkóso àwa ara wa yìí tá a fi lè wòye pé níbi tó òyìnbó ṣe wá dé ó yẹ ká bọ́ lọ́wọ́ àwọn ará bíi à ń produce professor lójoojúmọ́ àwọn PhD ó dà wọ́n pọ̀ láàrin wa kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórí àjọ elétò ìdìbò wa professor lọ́pọ̀lọpọ̀ wọn kí ló dé tí a lè wá ronú ká fúnra ọdún pé ibi tó òyìnbó bá wa dé a fẹ́ gbàrà wálé a fẹ́ gòkè kí ló jẹ́ ká lè ronú bẹ́ẹ̀. èyí ń sọ̀rọ̀ nípa àwọn professors mo fẹ́ kó yé yín pé ìyàtọ̀ wà nínú akọ̀wé àti ọ̀mọ̀wé bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè ní professor yẹn akọ̀wé ni wọ́n. akọ̀wé. wọn ń ṣọ̀mọ̀wé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní làákàyè nítorí ẹ̀ ní pé ní ìdí tí mo ṣe ń sọ yìí ni pé tẹ́ bá wo professor tó ti wà ní iléèwé gíga tó ti jẹ́ professor títí tó wá di ẹni tí ó lọ ń announce result election tí wọ́n rí gẹ́mọ̀ pé akọ̀wé ni kò ní làákàyè torí kò sí professor tó kàwé tó mọ ìwé ẹ̀rọ tó mọ̀ sọ nípa akọ̀wé àti ọ̀mọ̀wé tí ó máa lọ announce result tí wọ́n pa ẹ̀ àbí kọ́ máa lọ gbé result orí burúkú kan náà lọ máa ká fọ́nrán rẹ̀ tó jẹ́ pé lọ́jọ́ ọ̀la tó ń announce pé òun ló win election tó mọ̀ pé òun kọ́ ló win tó máa fìyà jẹ owó oṣù tòun gan kò ní rí gbà mọ́ irúyàn bẹ́ẹ̀ akọ̀wé ni kò ṣọ̀mọ̀wé ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ pọ̀ lórílẹ̀‐èdè rẹpẹtẹ àwọn àtàwọn tó jákọ̀wé tí wọ́n ti mọ̀ tí wọ́n ń ṣọ̀mọ̀wé nǹkan tó yìnbọn ń pè ní ẹni pé kí wọ́n wà literate ó yàtọ̀ sí yàn tó wà educated ẹlòmíràn wà tó jẹ́ pé ó lè má kàwé lọ títí bọ̀ kó ní làkàyè irú àwọn bàbá wo lọ́wọ́ ṣèwé àárẹ̀ wọn nílẹ̀ Yorùbá tẹ lọ ń dìbò fáwọn oníjàgídíjàgan láyé nígbà tí Yorùbá àwọn Awólọ́wọ̀ olùkọ́ gbé tẹlifíṣọ̀n station wá sí orílẹ̀-èdè ẹ̀rọ amúlùmáwò àwọn ló fún wa ní free education àwọn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn ilé tó ń kọ́ àwọn ilé yẹn ò tí ì wò láti 65 years síbi ìdìbò house ó ṣàṣìwà gbàdán kí ló fà á sí nǹkan tó yẹ máa bẹ̀rẹ̀ kí ló ń ṣe wá kí ni sábàbí tó bá wa tí a lè wá bá ṣe máa dìbò fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láàrin ara táwa ń dẹni tó ń dìbò fún àwọn tó ń gbìyàn lọ́bẹ̀ tó ń gbìyàn ń gò nǹkan tí ẹ máa béèrè lọ́wọ́ nǹkan tó ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé kí ló ń ṣe àwa gangan kí ni àṣìṣe tí a ṣe bára wa lọ́wọ́ àwọn amúnisìn àwọn ìjẹ́bíyẹ̀rà wọ́n ti gba orílẹ̀-èdè wa kan sìn ìyà yẹn ló ń jẹ wá la ṣe ń béèrè ní 2026 pé kí ni ìtumọ̀ democracy tó bá jẹ́ bẹ́ẹ̀ kò yẹ kí mi àtẹ̀yìn máa jókòó ní ká máa béèrè pé ní kí ni ìtumọ̀ democracy láti yé wa yékéyéké pé ohun tó ń fa ìlọsíwájú ní ìjọba àwarawa but ìjọba tiwantiwa àbí irú àwọn ìjọba tó ń pè ní èmi ló kàn àwọn èèyàn ò lè fa ìlọsíwájú
ọ̀dà àwọn èèyàn kan ń sọ̀rọ̀ kan mo fẹ́ kẹ́ ẹ sọ ìwòye tí yín wọ́n ní ìwé òfin ọdún 1999 bẹ́ẹ̀ni tí wọ́n fi ń ṣèjọba nàìjíríà wọ́n ní ìwé òfin gangan nìṣòro torílẹ̀-èdè nàìjíríà ní ṣé lóòótọ́ ni àbí kò rí bẹ́ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀ kí ló wá dé tí àwọn tó ń ṣèjọba wa kàn lè wá wọ̀rọ̀ kò fi ṣàdá lórí ìwé òun. níwèé òfin ẹni bá ń parọ́ fún yín gba níwèé òfin ẹnìyẹn ò lóòótọ́ lẹ́nu. 1999 constitution kọ́. constitution ṣe rí ìwé òfin kan tó ń pè níwèé òfin ní nǹkan tí àwọn aráàlú tí wọ́n bu ọwọ́ lù pé torí ẹ̀ ní pé tẹ́ bá lọ ka ìwé òfin yẹn tẹ́ bá ti ṣí ìwé yẹn á sọ pé we the people àwọn aráàlú àwọn alágbé ìwé òfin lọ́wọ́ àmọ́ ẹ bèrè lọ́wọ́ ara yín 1999 níbo ni àwọn we the people yẹn wà àwọn ìjọba ológun ló kóra wọn jọ síbì kan ìmíì lára nǹkan tó wà nínú ìwé òfin wọn jí kọ ní ìwé òfin Amẹ́ríkà wọ́n ti gbàgbé láti yọ Amẹ́ríkà kúrò nínú ibì kan bẹ́ẹ̀. wọ́n gbàgbé ṣé kìí ṣe pé ń parọ́ mọ́ ìwé òfin wa báyìí. ẹ lọ bèrè eléyìí kò ń ṣe pé nǹkan tẹ́ ẹ lè bèrè torí. wọ́n gbàgbé láti yọ Amẹ́ríkà kúrò ńbẹ̀ bí tán ti ń jíwèé wò. ibi tán ti jíwèé yẹn wò torí kò ń ṣàwọn aráàlú náà kọ ìwé òfin yẹn wọ́n amúlùmọ́lá ni so míì nu wọn mú wa láti 1979 wọ́n tún jí ètò bá ṣàlè wọ́n ṣàkó gbogbo ẹjọ́ Ọbásanjọ́ ó sọ wípé lọ́jọ́ tí wọ́n ń ṣe ìbúra fún òun pé àwọn òun ò fojú kan ìwé òfin. ó sọ bẹ́ẹ̀ ó ní wọ́n ti búra wọṣẹ́ fóun kóun tó ní ìwé òfin. photocopy ẹ̀ lásán kò fojú kan so ẹ̀yin tí ò bá tẹ̀ níwèé òfin ẹ máa pọ̀ tọ́ra ẹ̀ ń jẹ́ ń pè ní ṣé one of our biggest problems ní nǹkan tó ń kọ wá lójú jù lórílẹ̀-èdè nígbà àìlóòótọ́ kò sí orílẹ̀-èdè tí ẹ máa rí ní gbogbo àgbáyé tó máa parọ́ fún bàbá parọ́ fún ìyá wọ́n tún máa parọ́ fún ọmọ níwèé òfin ẹ̀dẹ̀ ń pín níwèé òfin lójoojúmọ́. ó làwọn lọ́ọ̀yà ń lò ẹ má ṣì mí gbọ́ o ìwé òfin làwọn lọ́ọ̀yà ń lò òun náà ń lò ní kóòtù o dé Supreme Court àwọn adájọ́ náà tó fi ń ṣèjọba Nàìjíríà o. ìyẹn o pé wọ́n ń lò ó mú pé ìwé òfin ni ó dà sọ ni pé ìwé òfin ọ̀hún ò ní legitimacy ó dàbí kékeré lọ kọ́lé ni kẹ má ṣe foundation sí ẹ̀kàn ṣáàgbélé yẹn ẹ ṣàbẹ̀rẹ̀ sí ní ẹ̀ńkó block ẹ̀ńtòjọ fi cement sí wọ́n dẹ̀ ní pé Yorùbá ṣe pé ilé tí wọ́n bá fi tọ́ kọ́ wọ́n ní ìrèlè máa ń wò díẹ̀ ikọ̀ tá à ń sọ ń sìn ní ẹ̀ pé ìgbà tẹ̀ níwèé òfin lẹ́yìn pàrọ̀ pẹ̀ níwèé òfin ìwé òfin máa jẹ́ kí gbogbo àwọn aráàlú wọn ti so wọ́pọ̀ tẹ́ bá tún kọ́ tó ń gan ẹ tún gbọ́dọ̀ dìbò fún ìwé òfin yẹn pé tó ń pè ní referendum a ti gbà ó pé ìwé òfin ó tẹ́ wa lọ́rùn. ṣé ká máa lò ó àbí ká máa lò ó. ṣé ẹ̀yin wà bí tán ti ṣe referendum fún ìwé òfin Nàìjíríà. mi ò sí mbẹ̀. èmi náà ò sí mbẹ̀ tó gbóná ti dìbò òfin ibi tá a ti ń tọ́ ara jẹ ni àìlóòótọ́ wa ó ti ṣe wá ń jàǹbá púpọ̀. ìdí tẹ́ ṣe rí i pé àwa tá à ń sòótọ́ ọ̀tá àlù la jẹ́ bẹ́ẹ̀ ni torí àwọn aráàlú. ṣé ẹ wá ń sọ wípé àwọn adájọ́ tó ń lo ìwé òfin pé ayédèrú ìwé náà ń lò nù àbáwọn lọ́ọ̀yà tán ló ń kóòtù ní kóòtù tó ń kóòtù section so. ẹ wá ń sọ wípé àwọn adájọ́ tó ń lo ìwé òfin òde Supreme Court àbí àwọn lọ́ọ̀yà tán ń kóòtù section so and so ẹ wá ń sọ wípé ayédèrú ìwé ni wọ́n ń lò. àwọn náà mọ̀ ẹ wá béèrè lọ́wọ́ ṣé bí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ ta ni lára àwọn lọ́ọ̀yà tí wọ́n dàgbà jù àbí tí wọ́n tán popular jù nílẹ̀ Yorùbá kí lórúkọ wọn ṣe mọ́. bàbá Fẹ́mi Fálànà. Fẹ́mi Fálànà wà láàrin yẹn bọ̀tì kan wà lẹ́kìtì. Afẹ́ Babalọ́lá. kan ṣàfẹ́ Babalọ́lá tún ní Èkìtì. Délé Fárótìmí. Fárótìmí yìí ọmọ kékeré ní Fárótìmí bàbá kan wà ní Èkìtì tí wọ́n ti rìn báyìí mo ti gbàgbé orúkọ tí n bá rántí orúkọ. àwọn kan fúnra wọn sọ àwọn lọ́tẹ̀ ń pawó jù nídìí iṣẹ́ lọ́ọ̀yà pé ìwé òfin yìí o wọn láyé dèrú ni kí àwọn aráàlú kan ṣe kí nìkan dà sí ká lè ní ìwé òfin tó jẹ́ ìwé òfin gidi bẹ́ẹ̀ ni kí ni wọ́n ṣe sọ àwọn kan ti rí àṣírí ẹ̀ pé ẹ̀dá sọ́tún ẹ̀dá sósì kò bára wọn mu nǹkan tó ń pè ní ìwé òfin kò ń ṣe nǹkan kékeré lọ́rọ̀ kan báyìí Nàìjíríà ò ní ìwé òfin lẹ́sọ̀ ń wo. Nàìjíríà ò ní ìwé òfin wọ́n ń parọ́ tán ẹ̀ jẹ́ ni. ṣé àwọn sínétọ̀ wa
tí wọ́n ń ṣe amendment àwọn tó wà ní House of Senate níbi tán ti ń lo iṣẹ́ àkópa àtàwọn rep tí wọ́n ń ṣe amendment ṣé ẹ rò pé ṣé wọ́n sì mọ gbogbo nǹkan ìsọ pé àní ìwé òfin. àmọ́ tẹ bá mọ èyí tó ń rí jẹ́ ń di amendment ayédèrú tó ń ṣe ní every 4 years yẹn ọmọ ayé yín ìdí tó ń ṣe ń ṣe amendment ẹni tó máa pawó jù ní di amendment ẹ mọ̀ àwọn wo nù. Ekweremadu ó máa wà ní ọgbà ẹ̀wọ̀n ní Amẹ́ríkà ní UK. Ibi tó ti ń pawó ẹ̀ ni òun ni expert amendment in Nigerian constitution so àwọn kan mọ̀ pé nǹkan tí ṣe orílẹ̀-èdè àwọn àríjẹ ní màdàrú la wà á gbọ́dọ̀ tọ́ra wa jẹ torí tó máa sọ pé ìwé òfin kò ṣeé ṣe ká lọ tún mi ṣe wọ́n nírí jẹ mọ́ láti gbogbo àwọn ìṣòro tó ń dojúkọ wá ń sìn ni ẹ bá ní pé kọlọ́pàá lọ mú gbogbo àwọn tó ń ṣe jàgídíjàgan tó ń jalè tó ń ṣe àìgbọ́mọgbọ́mọ ọlọ́pàá ò ní tẹ̀ láti mú wọn wọ́n lè mọ ibi tó wà ó wọ́n máa wò pé tó bá lọ kó gbogbo wọn kí lọ́lọ́pàá máa jẹ tó yẹ yín ìwọ́n náà mọ̀ tó bá mú olè kan sí tó bá kó gbogbo tó bá fẹ́ mú olè méje akọ mú kan náà wọ́n gba 1 million lọ́dọ̀ ẹ̀ wọ́n lọ mú kejì bọ̀ tó bá mú gbogbo wọn lẹ́ẹ̀kan ẹ̀ wọ́n máa negotiate pé àjẹ́ san 1 million fún yàn méje àmọ́ tó bá mú kan tó dẹ̀ mú wọn bẹ́ẹ̀ wọ́n di 7 million yẹn ọlọ́pàá ò ṣiṣẹ́ irú iṣẹ́ pé ìyẹn náà pè ní àfàmàkò ẹ̀wọ̀n jẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n á ṣe àtẹ aráàlú lọ́rùn torí tí ẹ bá wo gbogbo wọn ọlọ́pàá tí ò ń ṣọ̀gá ó fẹ́ kọ́lé ńlá ìbúlẹ̀ rò bó ti fẹ́ kọ́lé ọ̀hún ìdí màdàrú ni àwọn lọ́ọ̀yà tẹ̀ ń sọ gan tí ìwé òfin bá jẹ́ bóyá ṣe kó ṣe rí lọ́ọ̀yà kan lè má rí iṣẹ́ tó ń rí ṣe àwọn lọ́ọ̀yà ló mọ àṣírí ìwé òfin Nàìjíríà tí ìwé òfin Nàìjíríà bá wà bó ṣe yẹ kó wà lọ́ọ̀yà lè má rí iṣẹ́ ṣe bẹ́ẹ̀ wọ́n lè má rí irú owó tó ń rí gbà kan máa rí gbà àwọn adájọ́ kan tó ń pariwo lójoojúmọ́ tó ń ṣe gùfẹ́gùfẹ́ pé ìwé òfin o àwọn kan mọ̀ pé kò ń ṣe adájọ́ tó jí láàárọ̀ tó gbé ikùn orí olórí sórí ṣé ó believe sílùú ẹ̀ ni àwọn kiri tó ń gbé sórí yẹn àwọn tó ń gbé fún wọn wọn ń lò mọ́. wíìgì àwọn adájọ́ yìí. bẹ́ẹ̀ ni wọ́n lè sọ díjà pẹ̀lú mi àbí máa ń sọ fún ibùn tó ètò jẹ́ lọ́ọ̀yà mi ọ̀gá Fálànà pé kílẹ̀ ń fi wíìgì kíní ṣe ni. àwọn tó gbé fún wa wọn lo wíìgì mọ́. wọn lò mọ́ fìlà tí ajá wà ń bẹ̀ tí fìlà bá wù yín wò níwájú adájọ́ pé ẹ wọ wíìgì ń ṣe pé èèyàn ní làákàyè. ọ̀dà. bẹ́ẹ̀ mi ò fi bú wọn torí wọ́n lè àwọn defend mi mọ́ ẹ̀ ìmọ̀ pé mi náà ti di lọ́ọ̀yà mi ò kàwé lọ́ọ̀yà àmọ́ kò sí nǹkan tó wà ní òfin wọn tí mi ò mọ̀ so ìyọkọ̀ wọn lè fi lè fi yọkọ̀ wa lọ́bẹ̀ jẹ́. ẹ jẹ́ kí n béèrè báyìí wọ́n ní democracy ò lè tún Nàìjíríà ṣe. no irọ́ ni wọ́n ń pa democracy lè tún Nàìjíríà ṣe àmọ́ ìjọba kò síjọba ní gbogbo àgbáyé tí ó lè dá tún ìlú ṣe tí ò bá ń ṣe pé kí àwọn tí wọ́n ní ọkàn láti tún ìlú ṣe tí wọ́n bá sí níjọba bẹ́ẹ̀ kò sí democracy láyé tó lè dá democracy dàbí kíyàn gbé kẹ̀kẹ́ sójú títì ní kó má wà tó bá lọ díẹ̀ tí ó bá sẹ́ni tó ń control ẹ̀ ó máa ṣubú democracy tó dàbí ẹni tó ń wa kẹ̀kẹ́ ni tó ń sùn lórí kẹ̀kẹ́ kẹwọ̀ pé accident yẹn náà tó máa le ju tí kẹ̀kẹ́ bá ń dà lọ. bẹ́ẹ̀ni. so democracy àwọn ń sìn ní pé àti democracy kíkà pé democracy ń kẹ̀kẹ́ ẹ wá ní kẹ́ ẹ tó ń wa kẹ̀kẹ́ yẹn tẹ́ mọ̀ pé ó máa sùn lórí ó máa kùn lórí kẹ̀kẹ́ ẹ wá gbé sórí ẹ ẹ kó ọmọ àtìyàwó yín sórí ẹ tẹ́ mọ̀ pé wọn ò lè mórí délé ṣé àkàwé yẹn yé yín. bẹ́ẹ̀ni. bó ṣe rí nìyẹn so kò síjọba láyé tí a lè ní kádé lọ́la ń sìn nǹkan nígbà ìjọba tí a fẹ́ máa ṣe o ṣé ká sọ pé kọ́ńdá Jésù padà wá ní kó wá máa ṣèjọba fún wa tó náà bá dé tí ò bá ní àwọn tí wọ́n jọ máa ṣèjọba tí wọ́n ní irú ìwà tiẹ̀ ìwà ìrẹ̀lẹ̀ ìwà ká ní respect fún yàn ìwà ká má jí nǹkan nìkan ìwà ká má pààyàn tí ò bá ní ìjọba yẹn náà máa dojúrú. ó bá jẹ́ pé wọ́n ní jẹ̀gbú ìyá lókòsò dì í. bẹ́ẹ̀ni. olóṣèlú lẹ́yìn. èmi ò kì í ṣe olóṣèlú
bí ok ẹ jẹ́ ìṣàlàyé fún yín pé òṣèlú tèmi ń ṣe kò ń ṣe ọ̀jẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè ní òṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n àwa bíi pé kí àwa tún lù ṣe mi ò mọ orúkọ tí Yorùbá lè pè irú nǹkan táwa ṣe irú selfless service à ń ṣe fún orílẹ̀-èdè pé ìdí tí mi ò ṣe ń máa sọ pé mo máa pera mi ní olóṣèlú ni pé tẹ́ bá ti pèèyàn ní politician Nàìjíríà ojú tó fi ń wò ní olè ló dé ojú olè ojú àwọn apààyàn ojú àwọn ọ̀dàlẹ̀ àwọn ọ̀dájú táwọn mọ̀ sí politician tó ń pè lólóṣèlú. ṣùgbọ́n tí ẹ̀yin olóṣèlú bá ń campaign ń tà ń gbọ́ lẹ́nu ni pé ẹ fẹ́ sọ ìbànújẹ́ wa dayọ̀ ẹ fẹ́ sọ òkè ìṣòro wa di pẹ̀tẹ́lẹ̀ ẹ fẹ́ mú ìdẹ̀rùn bá ìlú kò sí ẹni tí ó campaign tí ó sọ pé tí n bá débẹ̀ ìyà ó jẹ ebi ó pa epo wọ́n ojú títí ó bàjẹ́ kò sẹ́ni tó lè sọ láyéláyé. ẹ kì í fetí sílẹ̀ ni ọ̀nà méjì ni àwọn olóṣèlú ṣe máa ń sọ pé wọ́n máa fìyà jẹ yín àmọ́ àwọn aráàlú ò fetílẹ̀. ṣẹ́ẹ̀rì láyé ìgbà kan olóṣèlú máa ń campaign máa káàkiri àwọn ẹni olóṣèlú tẹ́ bá ti rí tí ò kí ń campaign ó ní nǹkan tí ò sọ tó yẹ kẹ́ bá fetí sí àwọn tó wà ń bẹ̀ ń sìn wọn ò fi bẹ́ẹ̀ tààràtàrà campaign wọ́n bá ti ṣe campaign bíi kínní ìmínú wọn tẹ máa ń sọ ìgbà mìíràn lè máa ṣe bí ẹ̀fẹ̀ pé àfihàn jẹ yín ẹni sọ fún yín pé bẹ́ẹ̀ fẹ́ bí ọkọ̀ máa yọ subsidy ó sọ fún yín pé ó máa fìyà jẹ yín ni. bẹ́ẹ̀ni pé bó ti wù ká protest tó. ó dẹ̀ ṣe kí ni ìgbẹ̀yẹ ìyà kọ́ ni ìyà. ó sì ní ibi tí Buhari ṣe ìjọba dé lòun ti bẹ̀rẹ̀. kí ni ó ń sọ fún yín pé nǹkan tí Buhari ṣe fún yín o kékeré lẹ́tí èrè bàbá ń bọ̀ lọ́nà ẹnu ẹ̀ ládẹ̀ wá ń sìn tí Yorùbá ń sọ pé kò polówó. ṣùgbọ́n táyìn bá ti ń ṣèpolongo ẹ̀yin olóṣèlú sọ pé ara ni aráàlú àwa mú ìdẹ̀rùn bá aráàlú o ṣùgbọ́n nígbà tí a bá ti wá débẹ̀ tán ọ̀tọ̀ ni tẹ́ sọ fún wa ọ̀tọ̀ ni tá a máa rí. èmi torí ẹ̀ mo ti sọ fún kẹ́yẹ́ máa béèrè irú àwọn ìbéèrè lọ́wọ́ mi tí ndẹ́ lè máa béèrè lọ́wọ́ àwọn olóṣèlú èmi ò ń ṣe olóṣèlú pé tá a bá débẹ̀ máa nǹkan tí mo bá sọ fún yín nípa ṣe nítorí wọ́n ní ẹni máa dáṣọ fún yín tọrọ làwọn ẹni bá ti ń bàbọ̀ láti bí 30 ọdún sẹ́yìn tí ò ń ṣe mọ̀náfíkì tó ń ṣe ṣégeṣége tó bá sọ̀rọ̀ fún yẹn lè believe ẹ lè nígbàgbọ́ sínú yàn bẹ́ẹ̀ àmọ́ àwọn tí ẹ mọ̀ rí tẹ́ bá ti lọ dìbò fún wọn kó tó bá ṣe yín kẹ́ fara mọ́ jíta àwọn ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé àwọn ajàfún ẹ̀tọ́ ọmọ aráàlú ni wá ó tún wá kún àti pé ó dìgbà kan pé àkàn lè máa jà lójoojúmọ́ táwọn náà bá débẹ̀ nípa ní character a dẹ̀ ní history a ní pedigree a ní ideology a mọ bí ó ṣe yẹ kó rí nǹkan tó mú a lọ bá iṣẹ́ olóṣèlú ta ló ta ṣe lọ gba òṣèlú iṣẹ́ olóṣèlú mọ́ra rẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ìgbà táwọn jáde ní orílẹ̀-èdè níta jáde ní iléèwé gíga mi ò fẹ́ máa ráwọn olóṣèlú sójú inú máa ń bí mi sí wọn ni mi ò dẹ̀ rò pé èmi àti ẹlọ́báyọ̀ lọ ṣe ẹ ṣàtìlẹ́yìn fún MK Abiola. a ṣàtìlẹ́yìn fún MK Abiola ńgbà tó fẹ́ dìbò a ṣàtìlẹ́yìn fún MK Abiola ńgbà tó fẹ́ jákulẹ̀ ni ńgbà tó ti win election yẹn tán tí wọ́n fẹ́ fi ọwọ́ ọlá gbà lójú la ṣe gbá kúrú mọ́ pé a lè máa wò ó kẹ́ máa ṣerú nǹkan báyìí fún yàn tí alára dìbò kẹ́ wá fọwọ́ ọlá gbà lójú kó tó mú wa. torí kó dá yín lójú pé òun ló wọlé ìdìbò. ó dá wa lójú wọ́n ti sọ́nsìn náà wọ́n ti jẹ́wọ́. Babangida ti jẹ́wọ́ ṣèbó jẹ́wọ́ bí ọdún méjì sẹ́yìn àbí ọdún tó kọjá. ọdún tó kọjá. pé kóhun tó kú o àṣírí rẹ̀ o but àṣírí tó ń tú fún yín ṣe bí kò tá à ń sọ fún yín láti ìgbà 1993 nìyẹn but nígbà táwa ń sọ ní 1993 bíi pé a dá wà nù gbó tá à ń pariwo bíi pé ajá ni wá tá à ń dá gbó ládùúgbò ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ̀rọ̀ yín náà lọ sí mi wàhálà yín ti pọ̀ jù. tí Abiola ò bá dẹ̀ jẹ́ president ṣèwé lómi àdẹ̀ di president nílùú yìí ni èèyàn kan tó gbégbá orókè election Abiola tó ń lọ gbé ẹni tí ò tẹ̀ ṣe election rárá sínẹ́kàn tó ní kó wá ṣe ìjọba fìdí ẹ̀ náà torí ẹ̀ mo ṣe ń sọ pé àṣòdodo lè jẹ́ ká ní ìlọsíwájú sá. àṣòdodo ní ti yín gbogbo aráalé
gbogbo èròlú gbogbo ọkàn tí wòran ètò ojú tó lójú tó kọ káàkiri àgbáyé ibi tátẹ́gùn ìkànnì tí ń fẹ́ dé mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu àlejò mi láti nǹkan bá a ṣe ń tàkòtò ìbéèrè sí wọn ní ẹ̀sìn ń dá wa lóhùn ìbéèrè kù tábì lọ́wọ́ àlejò wa ẹ mọ̀ yìí kò ń bẹ̀ à ń padà bọ̀. Raf. Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.